sengese mo kore ye fosun ore ye ye asu atau elio agbau olio lade koju ebora tin gbenu mi ya mi ewuji alagbolodo ni mo nke si lowo ago dile se ka wole o ago alejo se ka mo bo iya nbo ago lana ore ye ye ma nbo ago lana asuma idibo wa nbo lona bayi ore ye ye o yo lo mi ero yo lo mi ero ba bo mi ero si gbogbo ilu lo o kara le o gun ara ni aro ko gun aro ko mo ja ro gun da da po ero pese ero pese ero pese gbogbo eni tin toro aje fun laje e tin toro omo ko fun lomo e tin toro ile ko fun nile ko oko le gidi fun ko oko le gidi fun dapo dapo fi ede ni aga ti o bi ko ri bi o to wa la bo su eni to bi ma je ko yan ku iya mi eni de su ni ni o alo yin lo iya mi akan kun kun roku aje o ile re gugun ni so anamona ye alagbalagba saje ni je ni aje mo ni ni ko kan wa ko wa ya sile wa ni pelu rorun ni o ore ye ye iya mi o ye ye ni mo ore ru de pon mo o ti re o ti won je ni ko kan wo ti won je apa ko lawo ko ma ko wa le lori gogo ta ba ti ri da wole o do gogo la go ai gbono mi ti ti ya gile ti o ti ti won ti je ko ti ja mi igboro bi o fun ni mo wa ti o ti ti o ti ti o ti ti so na ni ori mo fun na ni ati sosogbo ati tiro ati leta gbogbo ise tun poli ti n gbe n jẹ yo ma da gbogbo ẹ ni olomi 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 gbogbo ẹlẹgbẹ yo da si gbogbo wa yo da femile yo da sagbalagba ọtun ogbe wa o ọtun ọgbẹja lomi leede ọtun osogbo lomi osogbo gbogbo ẹni gbogbo olomi odo ti mo wa pe patai wọn da lomi ipa ọrun nila ọrọ agbọdọ mọ ti ti ẹsẹ ìwọ lọkọ ọtún ó sì yóò fi ìyàwó rẹ tó ìfi ìṣeré ẹlà pọrọ wá sóde ìsáláyé ire ni kọ mọ rí o mọjà arógun mọjà arọsẹ mọjà ìlera yìí jákú lábọ fi èdè níwá tí gbogbo nàìjíríà ṣe tí gbogbo ọdẹ ẹrọ pẹsẹ ìdìbò ń bọ lọnà o mọjà arógun mọjà arọsẹ o gbogbo ẹni tí ọba wà lórí àyè ọwọ ẹrọ pẹsẹ ẹ ká ti ṣe gbogbo ẹ ó lè yẹ mọjà ló fi ìtàjẹ sílẹ.